Everybody vote for Jagara. APC. Òrìṣà tó bá gbé ni là ń kóbì fún. Eégún tá a bá rí nígbà ìṣòro là ń rántí dáná fún nínú ọdún ọ̀jẹ̀. Ìrẹ̀lẹ̀ tí ò gbé ni kì í béèrè àgùntàn. Aṣíwájú ti ṣe fónílé, ó ti ṣe fálejò, ó ti ṣèlú, ó ti ṣènìyàn. Ó yẹ máa bá mi sọ pé àṣẹ. Ẹ máa pé kò ṣẹ, ẹ máa pé kò ṣẹ. Tó bá ti jọ Sátidé, a máa dìbò, a máa wọlé. Aṣíwájú máa dàrẹ. Àṣẹ. Ẹ máa pé kò ṣẹ. Àṣẹ. Ìbò ló lè ṣe é. Ẹ tètè jáde, má dárìn lọ́jọ́ yẹn. Para àdúgbò ẹ, para ilé ẹ, pé gbogbo àwọn tó wà lágbègbè ẹ dìbò yẹn kì í kó ṣe kí ni kókó bẹ́ẹ̀. Aṣíwájú ni ká dì í fún. Orí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. In Jesus' name. Everywhere you go, APC progress. Masomo, talon gebe. Ladies and gentlemen, welcome to the microphone. Alhaj Yinka Quadri, a veteran actor. Masomo. APC. Progress. APC. DJ. Those are the children of Mr. Babajide Olushola Sanwo-Olu, who are dancing around the stadium. He has taken care of them continuously, and they've come to say thank you to their father. Masoma Odawoyi. Wọ́n ní ẹni bá dìbò APC o, aṣòwò, agèrè, akéré oko. Àwọn títí wọ́n ti bàjẹ́ o, wọn ò ní kó dánmọ́ tiwa. Ẹ má ṣe bá wọn jà o, ìbò ní ẹ̀dì o. Ẹ má ṣe bá wọn jà o. Ṣé rí ànífẹnuṣe? Bàbá wa dẹ̀ ti sọ kinní kan fún wa. Ó ní a máa dìbò. A máa dìbò. A máa dìbò. Bàbá wa tún wá fi kinní kan kún fún wa ní àná ní Èkó Hotel. Wọ́n ní tí a bá ti dìde ta dìbò. Wọ́n ní ká mójútó ìbò wa. Wọ́n ní ká wo bò. Wọ́n ní kí gbogbo ọba aládé kí wọ́n rọra gbé adé síbi kọ́kọ́ dé fìlà kí wọ́n mójútó. Gbogbo àwa ọ̀dọ́ tá bá ti ń dì ká mójútó. Gbogbo àwa àgbàlagbà tá bá ti ń dì ká mójútó. Tó bá ti wá kà àwa wọlé. Àmọ́ àdúrà kan ló wà lẹ́nu mi tí máa ṣe fún gbogbo wa. Ẹ ṣé. Wọ́n ní ká sáré títí ká lọ rèé ká sọ̀ mú. Wọ́n ní ká rìnrìn gbèdè ká lọ rèé ká sọ̀ mú. Òòṣà òkè nìkan ló mẹ́ni tí ò fọsàn rere lọ́wọ́. Adíbá fún ajígbáwò rọ́gẹ̀gẹ̀ tí ó fọwọ́ ẹ̀ tì nìkan. Bí ikú bá pa agbádá agbó. Bí ikú bá pa gọ̀bìgọ̀bì á tẹ̀. Ikú ń wẹ́ni tí ó pa ikú òní pẹ́ni kankan nù wá. Àṣẹ. Tá a bá dìbò tán, èmi àti ẹlẹ́jọ́ máa jèrè Nàìjíríà. Àṣẹ. Wọ́n ní fi Nàìjíríà pàtàn rere lẹ́yìn wa o. Àṣẹ. Ojú wa báyìí lọ́ fi máa pàtàn rere. Ṣé agbára Ọlọ́run. APC. Ẹ ṣé DJ, bring it down. Ladies and gentlemen, I'm going to call on the next person. I know. Me know the minimum. We got to come to that level. All right, ladies and gentlemen, mo fẹ́ bẹ̀ yàn kan kò ń ṣara wa, ara wa náà dẹ̀ ní elédè kejì ni. APC. Tó bá ti délé kẹta tí bá sọ pé APC ẹ sọ pé everywhere. APC. Gbogbo wa la máa lówó. Ẹni tó fẹ́ lówó kó náwó sókè.
Èmi rèé o, èmi rèé o. Mo fẹ́ babaláwo lè ní máa ṣe é fún. Mo fẹ́ fún yín láṣìírí tẹ̀ máa fi lówó. Tí bá ti ń pè é, tẹ bá ti ń pè é fọkàn balẹ̀. Aṣíwájú bá ti wọlé ẹgbà bẹ́ẹ̀ ẹni aṣọ́pá ọláwọjà. Atọ́pá ọláwọjà. Arìnrìn ọláwọjà. Arìnrìn ọláwọjà. Aṣọ́pá ọláwọjà lórúkọ tí ó ń pọ ọmọ tuntun. Ayọ́pá something something ló ń pọ ọmọ Arìnrìn tuntun. ọláwọjà lórúkọ tí ó ń pè àgbàlagbà. Arìnrìn ọjà ló ń pọ ọmọ Tí ọjọ́ bá ti yọ. Ẹgbọ́n bá ti yọ. Ọ̀gàgà ẹ̀ máa ń kárí ayé. Ọ̀gàgà ẹ̀ máa ń kárí ayé. Ìjọ tí babaláwo bá ti tẹ ìdí ògbè sójú dígí. Ìjọ tí babaláwo bá ti tẹ kíní yẹn fún Owó wọn. ńláńlá lọ fi ń kó. Owó gidi. Owó ńláńlá lè ní àkímá nígbà jàlájà ní kò fẹ́ ọláwà Owó láwà ńlá lè ní láwà kí ọmọdé ká máa kó. Jesus mighty name.